Africa Content TV. Lẹ́kọ̀ọ́ ẹ bá ń sọ bọ́lá kájọ òṣùbọ̀. Orílẹ̀-èdè àlejò ẹ̀sán gbọ́dọ̀ ní ìsìnkú. Ó yà bẹ́sì lọ́jọ́ bí nǹkan márùn-ún. Olórí ẹ̀mí nínú ẹbí ìwọ̀nba lọ. Ìbá súnmọ́tò ọkọ̀ máa máa dúpọ̀. Olórí ẹbí ní báńsì jẹ́ lórí ẹ̀mí. Olùdó Paso súnmọ́ ẹ̀. Ọ̀gá yẹn lóyè ní ẹ̀mí ọ̀gá. Ẹ̀ṣẹ̀ máa mú bá ọ̀gá sínú fámìlì yìí. Àgbésí yóò kí ọ̀gá. Ìwọ́lá bá sọ àárọ̀ ti bẹ̀rẹ̀ ọ̀gá ni. Ọ̀gá mi, ọ̀gá mi, ọ̀gá mi, ọ̀gá mi, Paso, ọ̀gá mi, àwọn àti rẹ̀. Wọ́n wá lọ́wọ́ orí kẹ́rẹ́ sùn lára. Wọ́n wá ń sin orí kẹ́rẹ́ sùn lára. Orí kẹ́rẹ́ sùn lára. Ẹ̀yin náà bọ̀, ẹ̀yin kò ṣe dáná Paso, lẹ́tí ká sódò, ẹ̀yin fàásì ìwé ẹ̀fẹ́, ìwé àti Paso sọ lójoojúmọ́, ẹ̀yin ọgbẹ́ àyín sí wà láàdéhù sí. Wọ́n fèwé àti Paso, wọ́n ti wá wọn sáà ní Paso. Gbọ́dọ̀ ìbá wọn ti dá sọ́rọ̀ wọn, ó ti máa di sáà ní ti Amúsá. Bàbá àbúrọ̀dá àtọ́ká sọ̀rọ̀ ọ̀rọ̀ wọ́n ti di sáà ní lọ́wọ́gbọ́n. Ṣé iṣẹ́ yìí ó débi sí láti 1993 tí Paso ṣe bá ṣe ọ̀dọ̀ débi sí. Ìyẹn láti tẹ̀lé ra kiri láti 1993 ìwà tó di 94. Ó wá fi bí ṣe báyìí Paso Ìbàdàn. 94, sẹ́yìn ọdún sí 32 years. Ìwé ẹ̀pọ̀ Paso ń gbà ẹ̀ o. Ìgbà tẹ́mi náà wá dé èèyàn tó ń dáyé tí Pasuma àti Dàláyé. Yẹ́wá ní òun pẹ̀ Paso lẹ́sẹ̀ o. Torí kí n ra ẹ̀sùn. Ẹnìkan ló ń tọ́ ọ̀tọ̀ wọn pa Paso nígbà yẹn. Ọmọ òkú bá ń sin èèyàn sí ní ẹnu. Gbogbo nǹkan ti pé. Ìrìn àti Paso ọjọ́ tí ọmọ lè àlè máa sọ ọ̀rẹ́ sí. Níwájú ìkan blue, ìkan red, ẹgbẹ́ ta ló lè jẹun, Akitì ló lè jẹun, ìjà ló lè àwọn ẹ̀ ti gan. Ọmọ pa. Èyí ó pè yí o. Èmi ò pè lè jẹun. Ọmọ pa rẹ̀. Ọmọ láti bàbá yẹn lọ́sẹ̀ wà mí. Tóyìsì nínú abá yẹn ìpamọ́ rẹ̀ ní tó ń kí. Tó dún bí egúngún. Tó fọ̀ bí òòṣà. Ó ló ń fẹ́ jà o. Ẹ jọ̀wọ́ ẹ má bàjá o, ẹ má dá lóhùn o, ìdára ló ń ṣe bẹ́ẹ̀ni kan bá jẹun rẹ̀, ẹnì kan lè jágun ìtàn, ẹni máa kú lọ́la, èmi ò ní bá wọn jà, èèyàn tó máa kú lọ́la, èmi ò ní bá wọn jà, ẹ sọ fún sọ̀fálágbá máa mẹ́rò bá wẹ̀. Oníjọ́ tó sí ìgbà ẹni gọ́ọ̀gọ̀ọ̀gọ̀ orí. Ẹ má dá lóhùn yìí ìrọ̀mà ló ń pa ò, ó rántí Mike Tyson ló jẹ́ pọ́ lè mọ̀yàn gbá. Gẹ́gẹ́ ní ìṣòro àdọ́balẹ̀ o, òkú pátápátá lọ́ọ̀dà pé sọ́ọ̀dà dọ̀rẹ́ o. Alágbá máa bẹ̀rẹ̀ bàbá ọ̀lẹ.
Oníjọ́ sọ sí ìjà ẹni kọ̀ọ̀kan lòún rí. Ẹ bá dá lọ́rùn ìlọ́ba ló pa ọ́. Wọ́n ti máa gbà sí tó jẹ́ pé ó lè nà yọ̀ pa lánàá. Ìlànà ló dá dábẹ̀ wá ẹ̀ ọ́. Ìlànà. Ẹ jọ̀wọ́ ẹ má fi kúkú dẹ́rù bọ́ máa dẹ́sẹ̀. Ìran bàbá ẹ̀ ẹ̀ṣẹ̀ náà fi ní ìjagun ànílágbọ́lé tí ó. Wọ́n bá kú wọn ní ṣe bẹ́ẹ̀ mọ́. Inú kẹ́tìlẹ̀ yẹ bàbá ní ẹ̀sùn ìdágbẹ́tọ́. Inú kẹ́tìlẹ̀ yóò tayecurrency. Abẹ́nikẹ́tì lèkó. Àwọn ṣeré báwọn tí wọ́n máa bẹ̀rẹ̀ Yéṣu tó ń fẹ́ wa. Kí n tó dàgbọ́ ní mọ́mọ́. Màá dàgbà síwájú Yorùbá. Màá ṣọwọ́ gani Yorùbá. Ibà gani àdá òkú kalẹ̀. Ibà gani àdá yóò ṣe. Ààrẹ ọ̀rọ̀ Adágàfò. Tọ́lá sọ pé ààrẹ kò ń sáré Togo. Kò ń sáré ti Ìbàdàn. Kò ń sáré ti ìlú Ọ̀yọ́. Kò ń sáré ti Ìwó. Ààrẹ gbogbo ìgbàgbọ́ yóò ṣọ̀gà ní. Ààrẹ Yorùbá ààrẹ Yorùbá. Ibà Gani wá Gani yá. Ẹ kú kalẹ̀ aṣíwájú gbogbo àó. Ibà Gani yóò nánà pẹ̀lẹ́ mọ́ kí ẹ kú kalẹ̀ lóṣù. Ọkọ̀ ìpòjíṣẹ́ lọ lọ́rùn gàgà. Ibà Gani wá dance. Ibà Gani wá dance. Ó kú kalẹ̀ mú gẹ́rẹ́. Ọ̀pọ̀ ìgbà Ayọ̀mídé Church. Ayọ̀mídé ní ìjọ yìí. Ibà Gani ooo. Ọgọ́jọ́ yìí Ayọ̀mídé. Àyìnbá Ayọ̀mídé. Ìyàwó Gani o. Ààrẹ ọ̀nà Yorùbá. Mo máa ń kọrin tó ń fúnra ní others. Ọmọ òkú máa ń sìn òkè ní sìn dáadáa ní. Ṣùgbọ́n kí n tó lọ síbẹ̀ débi sí. Ẹ jẹ́ máa ṣe fàájì lọ́nà. Ọmọ òkú máa ń sìn o. Àpèsè ní Gẹ̀ẹ́sì. Ẹ ti Gẹ̀ẹ́sì tẹ́ bá fẹ́ mi láyà o. Àlọ́ máa lè jà o. Tẹ́ bá gba ìyàwó mi. Àlọ́ máa lè jà o. Ìka. Ẹjọ́ kí ló fi wù mí. Wọ́n tó máa ní wèrè sómi mú wèrè lójú títì. Ẹjọ́ máa dín wèrè ní. Aláṣà ojú wa ẹ̀. Ògbó lórí. Mi ò lè sọ̀wọ́ ìgbẹ́ tó bá wẹ̀ pé ra ẹ̀. Èmi ògbó. Mi ò mọ̀ ń pa tiẹ̀ o. Kí ni wọ́n? Ó lẹ́nu. Èmi ògbó lèmi. Àmì ìgbọ́ ó dàbí òfẹ́. Wọ́n tó bá jókòó pariwo àmọ́ tàbí àti ń gbà. Èmi ògbó. Àpẹ́. Mi náà ti ń ṣàmì náà ti ń ṣàdúrà. Ògbó lèmi òyìnbó tó bá pè ra ẹ̀. Ó bá sọ pé ọmọ lẹ́yìn ní ẹ̀mẹ́ta. Ògbó lèmi. Ọlá ni wà.
Ogo. Ìyá ẹ̀ kí ológun. Ọ̀pọ̀ ìbàjẹ́. Ibà kárí ìrìnàjò àyè ọ̀pọ̀ ìbá. Ọ̀pọ̀ ìbàjẹ́ ẹnìkan ni ó. Káàsì mi, àpèsè ọ̀la ló ń bá ọmọ tó máa sílẹ̀. Orí mi ò ní jẹ́, ẹ̀dá mi ò ní jẹ́ o. Káyé ránṣẹ́ pè mí o nígbà tí mi kọrin. Káàsì mi, àpèsè ọ̀la mi.